ń gbọ́ wọ́n rò pé mo ní ìgbéraga pẹ̀lẹ́ o ewé ńlá tí ò gbọ́dọ̀ rú wẹ́wẹ́. òun wà ní mi. àǹjọ̀nú èèyàn tó ń fi mú ìdújọ́ jẹ ọmọlákejì ẹ̀. I am sorry for you. rárá ó lé o àkùkọ gàgàrà tí ó fẹ́ kí kékeré dún pínpín. orígbórí rẹ ò pé. a nìkan súnmọ́ èèyàn tí ó fẹ́ kẹ́nu ẹ lómi tọrọ. oríbùkún ti bá ẹ. òṣùbà yín rèé járe ayánilá ayọ̀nù má fẹ́ ká yọ gétọ̀ sáṣọ. ọ gbádùn. ẹyẹ ni mí. mo ní béèrè fún ẹ ń ṣó o fún mi lówó mi ò gbà ní. ló ṣe ń láàrọjọ́ mi kiri pé mo ní ìgbéraga. àbò tẹ́ẹ̀sì mi pé sẹ́ńdì ọ̀hásà mo pé nù. ó ní níhùn dàgbà ní o. you are a failure. àmọ́ ṣá ṣùgbọ́n of course anyway èmi kò pé kó o má sọ̀rọ̀ mi mọ́ o. ìwọ ní àṣà àjẹun kí wà nú rẹ̀ èyí ṣe ṣáà ń yọ̀ náà.